Lónìí a ó máa sọ̀rọ̀ nípa àlọ́ àpagbè. Àlọ́ àpagbè nípa erin àti ìjàpá. Erin tí a mọ̀ sí erin lákàtàbú. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rẹ́rìn ká sọ pé a rẹ́rìn. Pẹ̀lú ìjàpá tí gbogbo wa mọ̀ sí ọkọ Yáníbo. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ní ìlú àwọn ẹranko yìí wọ́n ní ọba. Ọba wọn ni kìnìún ní ayé àtijọ́. Wọ́n sì ń gbé pẹ̀lú ìrẹ́pọ̀ nígbà náà. Nígbà tí ó di ọjọ́ kan, ọba wọn bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn débi wípé wọ́n wá pe babaláwo. Nígbà tí babaláwo dé ààfin, babaláwo gbé ifá janlẹ̀. Babaláwo wá sọ fún àwọn ará ìlú àti àwọn ìjòyè wípé ohun tí ifá sọ ni wípé kí wọ́n wá ẹ̀yà ara erin láti lè fi ṣe àsèjẹ fún kábíyèsí. Ìyẹn ni wípé àsèjẹ yìí ni yóò jẹ́ kí ara ọba ó yá. Tí ọba bá ti rí ẹ̀yà ara erin tí wọ́n fi ṣe àsèjẹ fún ara ọba yóò yá. Gbogbo ìlú pa lọ́lọ́ nítorí gbogbo ìlú, gbogbo àwọn ẹranko ni wọ́n bẹ̀rù erin. Báwo ni wọ́n ṣe fẹ́ wá rí erin débi wípé wọ́n á lo ẹ̀yà ara rẹ̀? Inú igbó kìjikìji ni erin yìí ń gbé. Gbogbo ìlú pa lọ́lọ́, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ torí kò sẹ́ni tí ó lè kojú erin débi wípé ẹni náà yóò rí ẹ̀yà ara erin láti mú wá fún kábíyèsí. Kìnìún tí ó jẹ́ kábíyèsí wá fọhùn ó ní, ẹ̀yin ènìyàn mi, ẹni tí ó bá ti lè mú ẹ̀yà ara erin wá láti fi ṣe àsèjẹ fún mi, n ó dá ìjọba mi sí méjì, n ó fún ní apá kan, èmi yóò mú apá kejì. Tírú ẹni náà bá lè padà wá pẹ̀lú ẹ̀yà ara erin yìí, lẹ́yìn ìjọba mi tí mo pín sí méjì fún, n ó fún un ní ọmọ mi obìnrin kí ó fi ṣe aya. Bí ìjàpá ṣe gbọ́ èyí, ìjàpá jáde síwájú. Àwọn ará ìlú pariwo, báwo ni ìjàpá kékeré ṣe fẹ́ rí ẹ̀yà ara erin tó rí fìrìgbọ̀n? Báwo ni ó ṣe fẹ́ rí mú wá fún kábíyèsí? Ìjàpá ní ẹ má ṣèyọnu o, n ó mú ẹ̀yà ara erin wá fún kábíyèsí. Ohun tí kábíyèsí á ṣe fún mi ni wípé kí àwọn ẹ̀ṣọ́ ọba kí wọ́n gbẹ́ ihò tí ó jìn, tí ó fẹ̀, tí ó sì jìn sí iwájú ààfin. Kí wọ́n sì tẹ́ ẹ nílé lórí, kí wọ́n wá gbé àpèrè ọba lé lórí. Lẹ́yìn èyí kí wọ́n wá àdá, ọ̀bẹ àti ọ̀kọ̀ kí wọ́n wá sílẹ̀, nítorí pé tí erin bá ti dé, wọ́n á lè mú àdá, ọ̀bẹ, ọ̀kọ̀ yìí láti fi gé ẹ̀yà ara erin tí ọba nílò. Kábíyèsí ní àwọn ẹ̀ṣọ́ kí wọ́n lọ ṣe ohun tí ìjàpá wí. Ìjàpá wá kúrò níbẹ̀, ó lọ sí ilé. Nígbà tí ìjàpá délé, ìjàpá dín àkàrà olóòórùn dídùn. Ó fi àkàrà náà sínú oyin. Ó fi sínú oyin. Àkàrà yìí bẹ̀rẹ̀ sí ní mú òórùn dídùn jáde débi wípé ìjàpá gan fúnra rẹ̀ kò lè mú un mọ́ra. Ó ní láti jẹ nínú rẹ̀. Ìjàpá jẹ díẹ̀ nínú àkàrà náà. Ìjàpá wá mú èyí tó kù kó sínú àpò láti lọ wá ibi tí erin wà. Nígbà tí ìjàpá dé inú igbó kìjikìji tí erin ń gbé, ìjàpá wá erin kò rí i. Ó wá rò nínú ara rẹ̀ nígbà tó tó àkókò kan wípé òun ti wá erin, òun ò rí o. Ó dàbí pé ohun tí òun wá láti wá ṣe kò ṣeé ṣe. Ó wá rò nínú ara rẹ̀ pé òun yóò padà sí ìlú tí òun ti wá. Èyí ni ìjàpá ń rò lọ́wọ́ nígbà tí ìjàpá gbójú sókè tí ó rí erin ní abẹ́ igi kan nínú igbó náà. Inú ìjàpá dùn gidi gan ni. Ó wá súnmọ́ erin. Bí ó ṣe ń súnmọ́ erin, ó ń ju àkàrà sí erin. Erin náà sì ń mú àwọn àkàrà yìí lẹ́yọ kọ̀ọ̀kan jẹ. Nígbà tí ìjàpá súnmọ́ erin, erin wá béèrè lọ́wọ́ ìjàpá wípé níbo ni o ti rí àkàrà tí ò ń fún mi jẹ? Ìjàpá wá dá lóhùn pé kìnìún ti wàjà. Àwọn ará ìlú wọ́n ti fẹ́ fi ọ́ jọba. Oúnjẹ tí wọ́n sè láti fi ọ́ joyè, òun ni èyí tí mò ń fún ọ yìí o. Erin wá béèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn ará ìlú fẹ́ fi mí joyè? Ìjàpá ní bẹ́ẹ̀ ni, àwọn ará ìlú fẹ́ fi ọ́ joyè. Inú erin dùn gidi gan ni. Ṣùgbọ́n nígbà tí ó tó àkókò kan,
Eerin wá tún rò wípé ìjàpá jẹ́ ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Eerin wá rò wípé ó lè jẹ́ wípé irọ́ ni ìjàpá ń pa torí ó mọ ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Nígbà tí ìjàpá rí i pé ojú Eerin ti yí padà, ìjàpá wá gbé àkàrà tí ó kù lọ́wọ́ rẹ̀, ó gbé fún Eerin. Ó wá ń sọ fún Eerin pé ìwọ má ṣe yọnu o, àwọn ará ìlú ti wà níbẹ̀ digbí fún ọ, wọ́n fẹ́ fi ọ́ joyè, ó yá jẹ́ ká lọ sí àárín ìlú. Inú Eerin dùn, ó ń jẹ àkàrà lọ. Ìjàpá wá sọ fún Eerin wípé ó yá jẹ́ kí a lọ sínú ìlú. Bí inú Eerin ṣe dùn nìyí, ó wá tẹ̀lé ìjàpá lọ sí àárín ìlú. Nígbà tí wọ́n dé àárín ìlú, àwọn ará ìlú tún dúró digbí láti rí bí ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tí ó tún rí kékeré bí yóò ṣe mú Eerin tí ó rí fìrìgbọ̀n wá láti inú igbó láti wá lo ẹ̀yà ara Eerin. Bí àwọn ará ìlú ṣe rí wọn, inú àwọn ará ìlú dùn wípé ṣé wípé ìjàpá lè mú Eerin wá láti inú igbó láti wá lo ẹ̀yà ara rẹ̀ fún kábíyèsí. Bí Eerin àti ìjàpá ṣe dé àárín ìlú, ìjàpá wá bẹ̀rẹ̀ orin wípé a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, Eerin tó dádé owó ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, Eerin tó wẹ̀wù oyè ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Bí Eerin ṣe ń gbọ́ orin yìí, inú Eerin dùn, orí rẹ̀ ń wú, ló ń jó. Àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ń bá ìjàpá gbé orin náà. Nígbà tí ìjàpá kọrin náà tán, inú Eerin dùn. Wá sọ fún ìjàpá wípé tí òun bá ti jẹ ọba náà, òun ó fi ìjàpá joyè. Bí ìjàpá ṣe rí wípé orin yìí mú inú Eerin dùn, ìjàpá bẹ̀rẹ̀ orin yìí, ó bẹ̀rẹ̀ sí ní kọrin yìí. Bí Eerin tún ṣe gbọ́ orin yìí, Eerin bẹ̀rẹ̀ sí ní jó, ó bẹ̀rẹ̀ sí ní jó, ó jó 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 jó. Bí ó ṣe rí àpèrè níwájú, ìjàpá wá sọ fún wípé àpèrè ọba tí o fẹ́ jẹ ni èyí tí ó wà níwájú yìí o, kí o lọ sí orí àpèrè, kí o lọ jókòó sí orí àpèrè ọba. Bí Eerin ṣe dé ibi tí àpèrè wà ní orí ẹní, bí ó ṣe gbé ẹsẹ̀ kan báyìí tí ó ní kí òun gun orí ẹní láti jókòó sí orí àpèrè, bí òun àti àpèrè àti ẹní bí wọ́n ṣe jábọ́ sínú ihò tí àwọn ẹ̀ṣọ́ ọba tí wọ́n ti gbẹ́ sílẹ̀ ní èyí. Bí àwọn ẹ̀ṣọ́ ọba ṣe rí wípé Eerin ti jábọ́ sínú ihò yìí ni wọ́n mú àdá, ọ̀bẹ àti ọ̀kọ̀ wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, tí wọ́n ń gún, tí wọ́n ń ṣá, tí Eerin fi jẹ́ Ọlọ́run nípè. Nígbà tí wọ́n ṣe èyí tán tí wọ́n rí pé Eerin ti jẹ́ Ọlọ́run nípè, wọ́n wá mú ẹ̀yà ara tí ọba fẹ́, wọ́n mú lọ fún babaláwo. Babaláwo yìí fi ṣe àsèjẹ fún kábíyèsí, ìyẹn kìnìún, tí ara kìnìún tí ó jẹ́ kábíyèsí tí ó yá. Nígbà tí ara kábíyèsí yá, ó mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ fún ìjàpá. Ó fún ìjàpá ní ìdajì ìjọba rẹ̀. Ó sì fún ìjàpá ní ọmọ rẹ̀ tí ó jẹ́ obìnrin láti fẹ́. Ibi tí àlọ́ àpagbè wa parí sí ni èyí. Ohun tí mo fẹ́ ká ṣe báyìí ni wípé kí a sọ ẹ̀kọ́ tí àlọ́ àpagbè yìí tí ó kọ́ wa. Ẹ̀kọ́ wo ni àlọ́ àpagbè yìí kọ́ wa? Mo fẹ́ kí a sọ níbi tí a ti ń sọ̀rọ̀ nísàlẹ̀, ìyẹn ibi tí a ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nísàlẹ̀ ní comment section. Ẹ ṣeun gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa fún ìtàn yìí. Mo fẹ́ràn yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí. Ó dàbọ̀.